to pare ma la aba du asi o bon ye o alakumallah baba pan to fe pare to pare o to pare ma la o di meji o di meta ijaba benu ba mi ti a se won na ri yin fi se yan awon ara ti oba ti ni gbogbo nta ne bi kan ara ti me so pe wa si wa benu ti oba isi nu ran yen lo moju to tawon olojogun awon anabi hallelujah abi iwo ko rira re ase pesi to se fi yan gan niwa lomo lu abi elomi o lo won le foko re gba moto etakun ore afas atar ni mi e ya mi moto ni em e sure pe won mo yin won mo mi e je pe won elo ba ni te ba le se fun won mo ni won si ya moto to fi se wedding to si do fun to meta fensa eni won foko e gba nkan yoju o phone na won ti so elomi won si to mu leyin wọ́n á pè bú ẹyìn ẹni tí ó fẹ́ lọ gba nǹkan tó pọ̀ tó ní o ti kó balẹ̀ ká ló mú ẹ tó mú lẹ́yìn ní ó ṣe é ṣe ká fún ọ sọ wọn rẹ tó mú lẹ́yìn ó ti jámọ̀ bí èèyàn tó ṣe ma inú bí àlè fún ọ. Anábì fira rẹ̀ ní ẹgbẹ́ ó fi ìjánu ẹbí náà ṣe kí ni ó fi yan ó fi yan jọ ọmọ tiẹ tó fẹ́ kí tó fà yẹ kó kí ó lẹ́kọ̀ọ́. Bí ọba sáré bí ma kò sáré bí ma náà orí sáré tí mi nà bí àlè àlè bí. Bí ọba sáré afa tó kù wòlíì ń bẹ tí ń ṣe kàrá mọ̀ ọ yẹ ọ wà nù ràn yín èmi máa dúpẹ́ rẹ̀ bí ọba ìsí ràn ràn yín ẹ̀jẹ̀ wà bẹ̀rẹ̀ gbogbo àwa tọkọ wa rán máa ń lé ké tẹ̀ ń gbé kàrosínì ní ẹ̀nà orí búkú ọjọ́ alẹ́ ni o orí búkú ọjọ́ alẹ́ ni o má lọ lé ké sáré kiri ọ̀sán lọ kì í jẹ́ ọ̀sán fún yẹn o kì ní sọ jù bá ń lọ. Àfikọ́ yàtọ̀ bí àṣìkọ́ yàtọ̀ fí àwọn alágbára jagunjagun wọ́n tún bẹ́ nù rẹ̀ mi iná ẹni ẹsẹ̀ tí ọ̀tá kan lè máa bọ̀ láti ta tí ọ̀wà halẹ̀ mọ́ wa bọ́ ọ bá lọ níwè á tẹ àwọn wèrè jáde ẹ wo sẹ́yìn náà lì lọ́wọ́ àlebo tí a bá dojú ọdún ọlọ́wọ́ wájú ọrọ̀ inú rí ọwọ́ àdùn àdùn bá ìṣe fámìlì wa dé iṣẹ́ ìrántí ìtànṣe inú ìrántí a ní àsọmọ ń dàlà nẹ́bì sọlọ́mọ ọlọ́sọ́nà àbẹ̀lọ. ọgbọ́ abúyádùn etí mo fẹ́ yà abúyádùn náà ni ọmọ onídàlà nẹ́bì wa tó fẹ́ pété bá tírèsì mi lọ ìran kúráìsì mo ti wá ọmọ ọlọ́dà tọrọ mọ onídà ni wá lè ti wà ọmọ ńlá lẹyìn náà òwe náà ti lọ ọmọ ńlá ní ìsìn. Ọ̀sán lè ní jẹ́ Ọ̀sán. Ọ̀kẹ́ ara wà wọ́n náà. Amsa ni bọ̀dọ̀ Amsa ni ó tó wà. Ọ̀sán mọ̀ ní ká ẹ̀ ká ẹ̀ tó fi ẹ̀yìn náà wọ́n sẹ́ alágbára tó wà àwọn alágbára tó wà lóra wa àwọn akọni tí o tó ṣe yàrá bí o tó ṣe yàrá. Wà á lọ wọ́n ọ̀nà sí àwọn ọmọ wa láàṣẹ àbúlé fi ṣe yìí. Lára ń tọ́nà wọn bá ṣe tó tó fi yàn gà ọdún tó wọ́n na ìran kùráìsì lọ́wọ́ wọ́n ràn wọ́n lọ́wọ́ lórí àwọn àṣẹ àbúlé fi wọ́n fẹ́ wó kábà ọlọ́run sì ràn wọ́n lọ́wọ́ sì pa wọ́n rẹ láì ló dà láì ló bọ̀. Àwọn akùnrin tá a rí sábọ̀ sí ní ìdá odidi ọdún méje ìbàdàn lọ yìí sábọ̀ rán. Nígbà ànẹ́bì ti dé kéga ànẹ́bì ọlọ́wọ́ ọwọ́ pe àwọn fámìlì rẹ̀ dọ́pẹ́ ẹ méje á ṣe nǹkan kan mọ́ ọgbọ́n nìkan ni ẹjẹ́ máa rọ̀ kí ìdánẹ́bì ọlọ́wọ́ àwọn táǹsì yìí kankan ní sàǹbẹ̀lẹ́yìn rẹ̀ ètí ń bẹ̀lẹ́yìn wọn ni ẹjẹ́ á ṣe odidi ọdún méje ìkẹkẹ nù ràn kúráìsì ń òsì kú lẹ wájú òsà lọ. Láyé àbúdò òkè wọn mọ. Wọ́n wá sí nǹkan ní ìjọ náà ń lọ. Wọ́n tó wá ń sọ fáwọn ará àlébì ọmọ ọ̀nẹ́. Àkòyé ni òbí gbé náà. Ìyá ọlọ́pàá wẹ̀ náà ó fi hàn. Ìyá ọlọ́pàá wẹ̀ náà ó fi hàn. Ìyá ọlọ́pàá wẹ̀ náà ó fi hàn. Ìyá ọlọ́pàá wẹ̀ náà ó fi hàn.
ọ̀rọ̀ sọ tí ẹ sọ pé téèyàn bá tún bá wọn sọ yìí ló sì yàwó yìí ju pé ìyàwó ní nǹkan kan sọ ju pé ànábì sọlọ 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 ọba jíjí náà lọ làá sọ àwọn pàdé. Fọ́nà wọ́n ha sọ̀rọ̀ bí ìmúṣòro tó mi nẹ̀rẹ̀ fúnra ni. Lára ń tọ́nà wọn bá tún wá ṣe fúnra kùrọ̀ yìí sí. Láwọn ìyá sukúrò fi ha ha ọlọ́run á sọ odidi á sọ odidi chapter kẹrin ṣúra kẹ ọwọ́ sọ kalẹ̀ fúnra kùrọ̀ yìí sí àdébì tó wá sí ìyẹn rẹ̀ kò sí ẹbí kan mi ìta lẹ́yìn ìra mi tọ́lọ́ tún ṣe bẹ́ẹ̀ fún. Bọ́kẹ̀ dúpẹ́ pé mi jọ mo ń dà mo ti wà nù ran kùrẹ́ sí i ìrẹ́ tí yín ṣe ń ta pẹ̀lú kùrẹ́ mi. Àbí ọmọ bá bá rédíò lórí ọ̀pẹ àbẹ́lẹ̀ ṣé ìbò náà wà ní kùrẹ́ mi. Kásálọ́lọ́kù ni. Kìrín náà fi kùrọ̀ yìí ṣe. Ọlọ́run bá wá ní gbọ̀ngbọ̀n ibẹ̀ láti yọ àdúrà. Kìrín náà fi kùrọ̀ yìí ṣe. Ọlọ́lẹ́yìn rẹ̀ kùrọ̀ yìí ṣe. Gbogbo tá a ṣe fún yìí kọ̀yẹ́ kọ̀tà wà fún yín fún Islam. Kọ̀yẹ́ kárẹ́ nìkan náà yín ó lóun ó jọta Islam. Islam èdè tá a ti sàánú yìí. Islam èdè tá a fi ro yín lágbára. Islam èdè tá a fi sọ yín di ìran agidi. Islam èdè tá a fi gbáwọn olóríire sínú ọ̀ràn yín sẹ́yìn lè sọ fún wa ni gbogbo nǹkan wá fi inú ọ̀ràn yín àfọlọ́wọ́ bẹ̀ àfọlọ́lá bẹ̀ àfọlágbára bẹ̀ àfẹ̀yìn bẹ̀ àfọlókìkí bẹ̀ àfọ́n bísínẹ́sì bẹ̀ kò sí ra kẹrin mẹ́ka tó ma bísínẹ́sì ṣe tó kù rẹ̀ sí. Àlọ́ aṣọ àti òbá ṣẹlẹ̀ nàbẹ̀lẹ̀ gẹ̀ẹ́nẹ́ ti fọwọ́ fi hìn. Gbogbo àwọn mẹ́gbọ́ ẹ̀wà tọ́lọ́ tún wá fún níbi àlìjẹ́nà àbá àbdùlá sì tún rẹmi létí pé ìkùrẹ́ sí ni wọ́n. Ti ẹ̀rọ nǹkan míì ẹ sì rú bá a ṣe ṣe yín tá a sọ ẹ̀yìn kùrẹ́sì yìí tá a ti ẹ̀sọ́ kọ yín lẹ́tì gbajà ìníyà ó tún wá di ásírìlì sìlàníyà àtúbọ̀kọ yín jẹ́ táwọn ọ̀ràn míì sì ń bẹ tá àgbọ̀kọ wọn mọ́ láti ìjọ ìsìlámù ti dìde ọlọ́run ní ìhò tó yín kẹ́ ẹ fi mọ̀ pé mi nìkan náà lọ lọ kẹ́ ẹ sì fi tẹ̀ lánàá bí tí mo gbé dìde. Ìyá bí ní orí ìlàtà ṣe ta yìí. Èmi ọlọ́run ọba ní ẹ̀ ni mo wá máa ń sọ yín nígbà ọ̀yẹ́. Ìlàtà ṣe ta yìí. Ewúrẹ́ àsìkò ọyẹ́ tá a wà ẹ́ àìmọye àgbàlagbà míì ni ó ti lọ. Àmọ́ náà níbi mo ṣe tó ọyún ògbé kan lọ ní ọmọ ọlọ́yẹ́ mu yín ni bàbá tó rán ọmọ ọlọ́yẹ́ nu yín náà ìrìn àdẹ́bí ló ń bá wọn lọ́wọ́ aláwọ̀ sálẹ̀ bá lọ́mọ ọlọ́yẹ́ ẹ̀rọ. Wọ́sọ ìfì àti ìgbẹ́ ooru à ń sọ yín nígbà ọyẹ́ ìtọ́lẹ̀ wọn bá ń sọ ọ́ bẹ̀rẹ̀ pé kò sí tàtà àmọ́ sọ yín à ń sọ yín lọ́sẹ̀ẹ́ à ń sọ yín lóru à ń sọ yín lóore à ń sọ yín níta à ń sọ yín àṣọ ọmọ yín à ń sọ yín àṣọ dúkìá yín à ń sọ yín àṣọ ọkọ yín kí wọn ló dé dá ìlú ìgbà tẹ́mi lọ́lọ́run. Wọ́lẹ̀ yóò bùdó rọ̀bá gbàgbà yìí. Báwo sábàbí yẹ nìyẹn torí àwọn sábàbí tá a ṣe fún yín. Wọ́lẹ̀ yóò bùdó rọ̀bá gbàgbà yìí. Ọlọ́run tó ní ilé yìí ilé tá ẹ bá ń bẹ̀ yìí. Ẹyẹ mọ̀ sí ni alẹ́bí. Àsẹ́ni tí máa ń fẹ́ gbogbo nǹkan tọba bẹ́ẹ̀ ló lè yí láàbí tí ó jẹ fún ọ ọ̀fọ̀ ju ààrẹ lẹ̀ tán yẹn yẹn fọ́nà. Bọ́ọ̀bá ti wá ju ààrẹ lẹ̀ bọ́ọ̀bá fi wá owó rò wọ́n bọ́ọ̀bá fi wá sòórì sọ kò sì sí iye tó ọkà tọ́lọ̀ wò nígbà. Àyàbí àti ọmọ ọ̀rọ̀ mi ju ìwà àmàna ọmọ mi lọ́rọ̀. Ọba yín tó ṣe dé àti àmà ọ̀hún. Ọba tí máa ń fún yín lóúnjẹ ṣáájú kẹ́ ẹ tó polówó ẹ̀bùn. Mi ń jó ìwà mẹ́ta omi ní ọkọ̀ òfin. Gbogbo bí àwọn yòókù ti ń sáka kí a sì ń sọ ẹ̀yìn ń bẹ̀. Ọlọ́bí àti àmà omi ìjọ ìwà mẹ́ta omi ní ọkọ̀ òfin. Ẹni ọlọ́run bá ti wá ṣe àwọn nǹkan yẹn fún tó sọ ọkọ rẹ̀ tó sọ ọ̀nà rẹ̀ tọ́sọ nígbà ọyẹ tọ́sọ nígbà òru tuntun wá di olùsìn náà ẹrù sẹ jíjẹ múmu ìná ìlò yóò sì mọ̀ ọ́nà ìdí eléyìí sí wọn tún kùrọ̀ ẹ́ sí kìí ṣe eré
kese kini ere e ko ma ba wa jo ti an ba ke ti won ni ka so pe ata amaron menjo e pa ma ya o menaro ti e bi ta jo sanan ti mejeji eni o gbengbe tolo re nu gbe eni bi npa menjo tolo fun lo nje pa eni olorun so ta wa so pe e bi nkan pa yan ita ta wa gbara ba bi so ma rise eni yan o ai do mo mo e bi ai ni owo lo ni npa ni bi ai ni e bi ai ni nu e ti e bi ma e bi ai ro ma bi ifa mo e ke ka yo wu to ba ti wa to mo re to e bi nkan yen po ni olo wa tabi ko ma re gbe nkan yen ta wa le le se ata amaru ta mo ro ni jo yo wa na na me ra fu e ni ro ba ti wa so ti o si pa ya ma ba do wa si o ti wa nu gbe si aye gbe dem ke ni yen o fe na wo ro wo na o fe nu ko ro ko lo o fe nu o yo tu ri yen lo pas night in mo mi ni o mo si gbo Oregoni, Ela Loro. Te ofe oke awon eyan ke aye yen wa joko ti be ti won mo ko e won si je pere. Bo pe governor yo je. Enu ni o du mo ko ba ke ari orilede yo do be. A wa di de lori ese wa. A se de ila fi Quraysh. Ani ye to gba di o po lori e. Olorun wo la agbara ti be ni sura ne Allah. Gbogbo ebi yòówù ọmọ ọ̀pá wa ọlọ́run mọ́sá ìjọ wa gbogbo yòówù ọmọ ọ̀pá wa lẹ́rù láti wákàtí ọlọ́run mọ́sá fi aláya balẹ̀ wọlọ́ ọmọdé wọlá ìgbàanu wa wọlọ́ ọ̀pinnu wa wọlọ́ obìnrin wa mọ́sá dáwà náà mọ́tò tó àdúrà ti wa ọlọ́run gbogbo àmì ẹni ọlọ́run. bisimilayi rana nìbọyé lila bi Quraysh lila bi imu lila ta ṣùtá ìwà sọ́rẹ́ kọ̀lẹ́yà gbogbo ọba. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.